Jákọ́bù sì ránṣẹ́ pé àwọn ọmọ rẹ̀ ọkùnrin á sọ fún wọn pé ẹ kóra yín jọ, màá sì sọ ohun yìí má ṣẹlẹ̀ sí yín ìjọ ọ̀la fún yín. Ẹ kóra yín jọ, fi wọ́n sì gbọ́ èèyàn ọmọkùnrin Jákọ́bù. Ẹ gbọ́ ohun yìí Ísírẹ́lì àbá yín sọ. Ìwọ Rúbẹ́nì, ọmọ mi ọkùnrin àkọ́bí ló jẹ́, agbára mi ló jẹ́, àti ọmọ èèmọ̀kọ́bí ìgbé èèmọ̀tọ́ nágbára gan. Ọ̀níyì àtagbára ju gbogbo àwọn àbúrò rẹ̀ lọ. Ó wọ ìpè omi yẹn ń ru, àmọ́ ọ̀ọ́ni jẹ́ òní àkọ́kọ́ ìtorí péré ọba iye mi àbá rẹ̀ jẹ́ ipa bíbá òkàn iná àwọn ìyàwó mi sùn èrè ibi sùn mi. Tẹ̀gbọ́ntàbúrò li Síméónì àti Léfì wọ́n fọwọ́ sọ ọwọ́ pọ̀ láti lè ṣe jàǹbá. Ìní náwó ná ìgbìmọ̀ ibi wọn, ìsìn ní darapọ̀ mọ́ wọn àpéjọpọ̀ wọn nítorí péré iná bínú wọn wọ́n pa àwọn ènìyàn, àti péré iná ìbúrú wọn wọ́n já àwọn iṣẹ́ ẹsẹ̀ akọmọ̀lù. Mo fún ìbínú wọn fún gégù nítorí péré ó burú gan, àti ìrú náà wọn nítorí péré ó kú fúkà. Mo fáwọn ọmọ wọn àti àwọn ọmọ ọmọ wọn túkán sí Ísírẹ́lì, mo sì fáwọn túkán sí gbogbo orílẹ̀-èdè náà. Ó ìwọ Júdà, àwọn ègbọ́ntàbúrò rẹ̀ wọn ọkùnrin á máa yìn ẹ́, ọwọ́ rẹ̀ á sì tẹ eré àwọn ọ̀tá rẹ̀ sílẹ̀. Lé àwọn ègbọ́ntàbúrò rẹ̀ wọn ọkùnrin á sì máa kínẹ̀, á máa fèrè balẹ̀ iwájú rẹ̀. Júdà wọ ìpè ọmọ kìnìún, ọmọ mi ọkùnrin, ọ̀darí bọ̀ ti oko ọdẹ, ọba sílẹ̀ ó sì dùbúlẹ̀ ìpè kìnìún lóòótọ́ ẹlẹ́gbẹ̀ẹ́ dìde. Ọ̀pá oyè ò ní kó ìdílé Júdà, ọ̀pá àṣẹ ò sì ní kó ọwọ́ fún àwọn èèmọ̀ tẹ̀rẹ̀ rẹ̀ jáde. Ọwọ́ ọwọ́ fún wọn títí di ìgbà yóò ní ọ̀nì gàngànmọ́dé. Òun lé gbogbo àwọn ènìyàn sì máa tẹríba fún. Igi àjàrà pọ̀ débi péré ó máa so kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ mọ́, ó sì máa so ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ mọ́ igi ọ̀dà jù. Ọtí wáìnì ní àpò ìpè omi débi péré ó fẹ́ lè máa fúnfún aṣọ rẹ̀, ó sì fẹ́ lè máa fún omi àjàrà fúnfún ewu rẹ̀. Ọ̀pọ̀ ọtí wáìnì ó mójú rẹ̀ pọ́n, ọ̀pọ̀ omi wàrà ó sì mẹ́yìn rẹ̀ funfun. Sábúlónì ọmọ gbé etí òkú, ibi yóò yà àwọn ọkọ̀ ojú omi líláwọ̀, ilẹ̀ rẹ̀ á sì lọ títí dé ìlú Sídónì. Ísákà wọ ìpè kẹ́tẹ́kẹ́tẹ́ ọ̀nàgbára, yóò dùbúlẹ̀ sí iná àwọn gbo ẹran. Ìgbà yóò rí péré ibi yóò ń gbé ń sinmi dá, àti péré orílẹ̀-èdè náà dá gan. Ó tẹ́ ìjìká rẹ̀, ó ti lè furu ẹrù, ó sì fu ira rẹ̀ sílẹ̀ fún iṣẹ́ irú. Dáníẹ́lì ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ̀, ìpè àwọn ẹ̀yà Ísírẹ́lì yòókù. Dáníẹ́lì wọ ìpè ejò ojú ọ̀nà àti ìpè ejò ọ̀ká ẹ̀bá ọ̀nà. Yóò ṣá iṣẹ́ ẹsẹ̀ ẹṣin jẹ fún òní yóò wèrè èṣin náà lè ṣubú lulẹ̀. Olúwa Ọlọ́run ń retí ìtúsílẹ̀ rẹ̀. Ẹgbẹ́ ogun akọlù Gádì, àmọ́ Gádì atakò wọn, ó sì mọ́ lé wọn. Orílẹ̀-èdè Ásẹ́rì so èso pípọ̀, ilẹ̀ rẹ̀ sì fún ìjẹ àwọn ọba. Nẹ́fítálì wọ ìpè ẹbọ ọgbọ̀nrín yóò tú sílẹ̀, yẹn ń bí àwọn ọmọ ìyá yáyì. Jósẹ́fù jẹ́ igi dáadáa kan, yá gbìn sẹ́bàá odò, àwọn ẹ̀tú rẹ̀ sì nà á ga ju ògiri lọ. Àwọn ènìyàn wọn ta á fà, wọn gbọ́ ẹjọ́, ó sì gbógun tì. Àmọ́ ọ̀pọ̀ wọn fà rẹ̀ dání títí, ó sì mú àwọn ọwọ́ rẹ̀ lé ipa agbára ti Ọlọ́run alágbára Jákọ́bù. Ó sì di oníyè ń tọ̀ wọn ògùntàn àti òkúta Ísírẹ́lì. Ọlọ́run àbárẹ̀ rẹ̀ ọwọ́, Ọlọ́run alágbára jùlọ bùkún rẹ̀, fọlọ́run bùkún rẹ̀ tòkè wá, pòlú ọ̀pọ̀ òjò, pòlú àwọn omi yóò wà abẹ́ ilẹ̀, pòlú ọ̀pọ̀ ọmọ àti pòlú ọgbò ẹran pípọ̀. Àwọn ìbùkún àbárẹ̀ ju àwọn ìbùkún ti àwọn òkè lẹ́lẹ́ lọ, ó sì tó ju àwọn ẹ̀wùn yóò dáa jù ti àwọn òkè kékeré lẹ́lẹ́ lọ. Fún àwọn ìbùkún wọn náà ó wèrè fún Jósẹ́fù, fún sì wù àtàrí fún níyà yà sọ́tọ̀ àárín àwọn ìgbọ́ntàbúrò rẹ̀ wọn ọkùnrin. Bẹ̀ǹjámínì wọ ìpè ìkòkò yóò burú, ìyàrọ̀ ìmà ń ya ìran dẹrẹjẹ, ló bó sì di ìrọ̀ ò ìmà ń pìrùn yókó. Gbogbo àwọn yẹn lé àwọn ẹ̀yà méjìlá Ísírẹ́lì, àwọn ọ̀rọ̀ ẹlẹ́ àbá wọn sọ fún wọn, ìgbẹ̀yẹ ń wúre fún wọn.
ó fún oníkálùkù wọn ìbùkún yọtọ̀ sí